Oṣù. Oṣù. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ṣé ẹni iṣẹ́ tẹ́ bá fún mi ò máa ṣe tó bá jẹ́ kí n máa bá yín gbálẹ̀ ni ọkàn mi wà bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́ fún mi níṣẹ́, ẹ jọ̀ọ́. Àlàyé kò síṣẹ́ mi bí ọba pé iṣẹ́ wà bí ìbá ìbá ní pé kò wọlé kò ṣiṣẹ́ kò síṣẹ́ àti lẹ́yìn tó máa ṣe ó ti lè kó lè pé àfẹ́gbà ẹ̀ sí ìbá àwọn tó ń ṣe ìbá yẹn gan wọn sí ìbá wọn sí ilé ìbọn tó bá ti dé bí àmì ìbá yẹn fọ́ wọn ṣùgbọ́n kò síṣẹ́ pọ̀ náà so tó bá ti yá wọn máa jẹ́ kó wọn máa jẹ́ ṣùgbọ́n Kò ṣiṣẹ́. Òkùnkùn láyé kò sẹ́ni lè láyé já ìrírí bẹ̀rẹ̀ ojú ẹni bá rí ló lè sọ àgbà tójú rẹ̀ jìn wọlé bẹ́ẹ̀ bí lè rè ariwo. Oṣù. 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 Òkùnkùn oṣù. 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 Òkun tó ṣú kò sẹ́ni mọ̀lẹ̀ ó máa fi mọ́. Oṣù. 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 Òkùnkùn oṣù. Orí mi ẹlẹ́dàá mi dákun, ìyà yìí ti pọ̀ jù fún mi. Òkun tó ṣú kò sẹ́ni mọ̀lẹ̀ ó máa fi mọ́. Mo wáṣẹ́ títí mi ò ríṣẹ́, mo gbàrú mi ò rí kankan ṣe sí. Orí mi ẹlẹ́dàá mi o dákun dákun. Oṣù. Ìyà yìí pọ̀. Àwọn àgbà sì bọ̀ wọ́n ní ẹni tẹ́ bá mọ ibi tẹ́gbẹ́ ti là ìwú ẹni bẹ́ẹ̀ máa sá ikú. Òkun tó ṣú kò sẹ́ni mọ̀lẹ̀ ó máa fi mọ́. Kàkà kíkú má jẹ́ ṣe á fi ṣàwàdà nù. wọ́n ló fẹ́ lówó wọ́n ló fẹ́ lọ́lá wọ́n ló fẹ́ níyàn gíga láàrin àwùjọ bẹ́ẹ̀ ni bàbá bẹ́ẹ̀ mo fẹ́ déyàn gíga láàrin àwùjọ abẹ́dá ẹ gbà mí ẹ̀yin àgbà náà lẹ́sìn sọ wípé yeye ọmọ báyìí tó gbọmọ ìgbọmọ òun nílà ẹ dákun bàbá ó ti pò mí lónìí o bẹ́ẹ̀ ni ó ti pò mí lónìí ìdẹni ogúdọ̀ lówó gàmá ní kéèyàn lówó ló kéré jù nù sí àwọn babaláwo bàbá mi tí mo kọ́ lọ́mi kí ló kó wúkọ rẹ̀ náà sówúkọ mi àkàtì kò jẹ́ bàbá àkàtì ló wúkọ. Òkun tó ṣú kò sẹ́ni mọ̀lẹ̀ ó máa fi mọ́. orúkọ ńlá àkàtì olówó àkàtì ọlọ́lá látòní lọ ti dàkàtì ọlọ́wọ́ àṣẹ wá àṣẹ omi dáadáa ẹni mọ́ mi kó wò mí rí èmi rèé o èmi gangan náà ń pè bàbá mi kù kí wáyé látòní ló jí dọlọ́lá
àṣewà èmi náà ń pè bàbá mi èkó lẹ́tọ̀ ní ló ti lọ lọ́wọ́ síbẹ̀ kò fò tó bá jẹ́ ti gáàsì sí àjẹ́ ṣé bí mo ti dúró ló kéré jù nínú gbogbo iṣẹ́ tá bàbá mi ṣe yóò mọ́ mi bí gáyì gbọ́n ó láwọn ètùtù kankan ti fún ọ àwọn ètùtù láwọn ètùtù dájú sí bàbá bẹ́ẹ̀ ó dáwọn ètùtù kan láti fún ọ báwọn ètùtù náà sí. Òkun tó ṣú kò sẹ́ni mọ̀lẹ̀ ó máa fi mọ́. ọ̀fọ̀ àbáwọn ọ̀lẹ́ ọ̀rẹ́ ìbùdó ṣẹ́ ti pẹ̀lú owó báyìí ìdòwú sọ pé òun fẹ́ gbé kalẹ̀. 50 million. ọ̀nà ìbùdó náà ṣe dáadáa náà ó ṣe dáadáa. Òkun tó ṣú kò sẹ́ni mọ̀lẹ̀ ó máa fi mọ́. ok níbo ni máa bá yín báyìí. White House ní àná. Ok yá máa bá yín bẹ̀. kò sẹ́ni mọ̀lẹ̀ ó máa fi mọ́. irú mọ́tò rẹ̀ gbé. ok white ẹ̀rẹ́ rẹ̀ gbé. ok yá kó sọ àlọ́. máa bá yín bẹ̀ máa bá yín bẹ̀.